ومن يضلل فلا هادي له وأصلي وأسلم على المبعوث رحمة للعالمين سيدنا وحبيبنا وشفيعنا إلى ربنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وعلى كل ما سلك مسلكه واستسان بسنته إلى يوم الدين. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم منهما رجالا كثيرا محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فيا عباد الله السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. lẹ́yìn gbà tí a wá ìsọ̀lọ́jọ́ ọba dẹ́dà kúrò níbi abọ́rọ̀ ṣètò ẹni lẹ́kùnmá abẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ wa yìí pẹ̀lú orúkọ ọlọ́run bá jẹ́káyé ọba sàkẹ́ ọ̀run. Adá ọpẹ́ fún ọba dẹ́dà tí ó tún fa nígbà láyé ká tẹ̀síwájú níbi tí a fi àdàgbà ètò ìrọ̀ sí ní ìjẹ́jọ́. Atọrọ ìkẹ́ ọlọ́run àti ìgẹ́ ọlọ́run kó máa bá ànábì wa Muhammadu sallallahu alaihi wasallam ẹni tí ọba dẹ́dà gbédèdè kó bá lè máa jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo ayé. Kí ìkẹ́ yìí kó má pin lórí ànábì nìkan kó tún máa bẹ lórí àwọn ará ilé rẹ̀. Bákan náà kó máa bẹ lórí àwọn sàhábà rẹ̀. Kí ìkẹ́ ọlọ́run àti ìgẹ́ ọlọ́run kó máa bẹ ní kọ̀ọ̀kan wa gbé. Láì ní dènà pẹ̀lú àkòrí ọ̀rọ̀ tí a fẹ́ gbéyẹ̀wò lénìí òun náà ni ìtàn Qarun lánàtúlá alayhi. Kí sọ́tù Qarun, ìtàn Qarun ni a fẹ́ gbéyẹ̀wò ní ìní. Ọba dẹ́dà tí ọlá rẹ̀ ga ó ti sọ fún wa nípa tó ní ṣe pẹ̀lú ọkùnrin tó jẹ́ ọ̀tá Ọlọ́run ní Suratul Qasas. Ọba dẹ́dà ṣàlàyé rẹ̀ fún wa nínú àwọn èèyàn tí wọ́n bá Ànábì Musa alayhi salam tí wọ́n bá lùgbà ní òun náà ní Qarun ń bẹ kí ìgbéjìnà sí ìkẹ́ Ọlọ́run kó máa bá. Àmín. Àwọn àfáà sọ wípé takafala Allahu bi arzaki khalqihi. Ọlọ́run bá ti ọdá láre ga òun náà ni arísìkí àwọn ẹ̀dá rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀. Arísìkí àwọn ẹ̀dá rẹ̀ ń bẹ lọ́wọ́ tani ń bẹ lọ́wọ́ ọba dẹ́dà nìkan. Ẹni tí ó dọlọ́rọ̀, ẹni tí ó dolówó, ẹni tí ó kọ́lé, ẹni tí ó ra mọ́tò, ẹni tí ó dẹ̀yàn gíga níbi arísìkí ọba dẹ́dà lọ́ba tí wọ́n decide òun nìkan ní ìkápá náà sí kíni o ní ìkápá ń bẹ ní ọ̀dọ̀ rẹ̀ nìkan sọ òun nìkan ni. Bàdẹ́dà ń sọ fún wa ní Suratu Hud ọlọ́ni wa ma min dabbatin fil ardi. A'udhu billahi minash shaytanir rajim. Wa ma min ولا في السماء وما من دابة في الأرض إلا على الله رزقها. Ọlọ́run ní kò sí ẹ̀dá kankan tó jẹ́ ẹ̀dá ìbá àṣẹlẹ̀ ìta àfojúrí abẹ́lẹ̀ ìta àfojúrí tó ṣe ipò ń sẹ̀mí lórílẹ̀ ayé illa ala Allahi rizquha. Àgbẹ́jẹ́ wípé àrísìkí wọn á jẹ́ àmú wọn bí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé sí ayé wọn ọ̀dọ̀ ọba dẹ́dà ní ti ń wá. Gbogbo tọ́lọ́run dá pátápátá òun náà ni ọba tí máa ń sárísìkí fún wọn tí máa ń tọ́jú wọn á jẹ́ àmú bí wọ́n sì lò gbé sí ayé wọn òun ni máa ń ṣètò rẹ̀. Àwọn àfáà sọ wípé wa qasama al-arzaqa bayna ibadihi. Ọba dẹ́dà ti pín àrísìkí ìyí tá pè ní rísíkù ó ti pín láàrin àwọn ẹrúsìn rẹ̀ àwọn ẹ̀dá tó dá. Ọba dẹ́dà ti pín àrísìkí láàrin wọn. Fabasata liman sha'a. Ọlọ́run gbòòrò àrísìkí fi ẹni tó bá wù. Àwọn kan ó dọlọ́rọ̀, àwọn kan bílíọ̀níà ni wọ́n, àwọn kan tírílíọ̀níà ni wọ́n.
ọlọ́run yóò tẹ arísìkí tó pọ̀ fáwọn tó bá wù nínú àwọn ẹrúsìn rẹ̀ wa qaddara liman sha'a ọlọ́run a sì máa gárísìkí lé àwọn kan lọ́wọ́ nínú àwọn ẹ̀dá rẹ̀ tó ṣe wípé tó bá jẹ tàárọ̀ báyìí tọ̀sán kò ní mọ bí tọ̀sán ó ti rí kalẹ́ ò sì ní yé ọba dẹ́dà ti ṣàlàyé rẹ̀ nù ló fi jẹ́ pípà tó ọba dẹ́dà ń ṣàlàyé fún wa nípa ọ̀rọ̀ sọ́dákọ̀ ní sọ́tò tọ́lá ọlọ́ni lè yún fi dú sáàtì mí sáàtì ọlọ́ni ẹnikẹ́ni tọ́lọ́run bá gbàyà rísìkì rẹ̀ fún tó lóólọ́ tó ní púpọ̀ ọba adẹ́dà ní kó ná ní púpọ̀ tá a fún wa man qudira alayhi rizquhu falyunfiq mimma ataahu Allah. ọlọ́run ṣùgbọ́n àwọn èèyàn tọ́lọ́run bá gárísìkì rẹ̀ lọ́wọ́ in ta fún wọn ò tó wọn ná kéékèèké náà la fún wọn kò pọ̀ ọlọ́run ní ààbò wọn kí wọ́n mọ̀ sí tọrẹ àánú ọ ọlọ́run nínú díẹ̀ ta fún wọn ọlọ́run ní kí wọ́n ná ń bẹ̀ ọlọ́run wá sọ wípé la yukallifullahu nafsan illa ma ataha. ọba adẹ́dá ò la nǹkan kan bẹ̀mí kan lọ́rùn àyàfi dèndé tọ́lọ́run bá fún wa ìtọ́lọ́run bá fún wa ma ní dèdè tí ó ṣe kíni o tí ó béèrè lọ́wọ́ wa òun náà ní ẹbí ṣàlàyé fún wa wípé nínú ìṣesí ọba adẹ́dà ni wípé àwọn kan bẹ́ẹ̀ náà àwọn ẹrú rẹ̀ tọ́lọ́run tárísìkì wọn pọ̀ tí wọ́n lò lọ àwọn kan sì ń bẹ́ẹ̀nu wọn tọ́lọ́run gárísìkì lé lọ tẹ́ pé ìwọ̀nba díẹ̀ ni ó wà lọ́wọ́ wọn àwọn àfáà sọ pé wa kullu dhalika bi adlihi wa hikmatihi gbogbo tó bá dẹ́dà ṣe yìí ó ní í ṣe pẹ̀lú pé ọba onídéédéé ni àti ọgbọ́n àtinúwá látọ̀dọ̀ rẹ̀ hadithu kan bẹ wọ́n sọ̀rọ̀ sọ fún wa wípé àwọn kan bẹ nínú àwọn ẹ̀dá tọ́lọ́run dá tó ṣe wípé kọba dẹ́dà sọ wọ́n dọlọ́rọ̀ gangan ni wọ́n fi wà dáná ọlọ́run sọ wọ́n dọlọ́rọ̀ wípé kí wọ́n jọ ọlọ́rọ̀ kí wọ́n lóólọ́ kí wọ́n rí jẹ kí wọ́n rí mu ni wọ́n fi dọ̀mà dáná ọba dẹ́dà sọ wọ́n dọ̀mà dáná àwọn kan sì ń bẹ nínú àwọn ẹrúsìn ọba dẹ́dà tó ṣe wípé kọ́lọ́wọ́n ta wọ́n lọ́sì gan ní ọ̀dọ̀mà dáná ọlọ́ba tó lára gọ́sì kíni yóò ta wọ́n lọ́sì ló fi jẹ́ wípé ọba dẹ́dà yóò máa sọ àwọn kan dọlọ́rọ̀ bí adìlìhí wà hikimatihi ọba adẹ́dẹ́ ó tàwọn kan lọ́sì wọn ò ní ló lọ bí adìlìhí wà hikimatihi látara déédé látọ̀dọ̀ rẹ̀ ni àti ọgbọ́n jìnlẹ̀ tí ń bẹ fún ta ní ọba adẹ́dà ní fi máa ń ṣe bẹ́ẹ̀ ní suratu Ra'd áyà 26 Allah ni Allahu yabsutu rizqa liman yasha'u wa yaqdir الرزق لمن يشاء ويقدر. ọba adẹ́dà a máa tẹ arísìkí á jẹ àmú kí ìrùn dọlọ́rọ̀ ọba adẹ́dà a máa tẹ fáwọn tó bá wù nínú àwọn ẹrúsìn rẹ̀ nínú àwọn ẹ̀dá tó dá wa yaqdir a sì máa gán fún àwọn kan tí ó gàn lé ẹ lọ́wọ́ tí a ní òdì tó wọn rò dé pé wọ́n ráyé wọn sí wa qad zakara Allah subhanahu fi kitabil karim qissata rajulin ọba adẹ́dà ti sọ nípa ìtàn ọkùnrin kan nínú kùránì alápẹ̀lẹ́ èèyàn bíi tiwa náà ni ọba adẹ́dà sọ nípa ìtàn rẹ̀ fún wa nínú kùránì ẹni tá ń sọ yìí a'tahullahu malan wafiran ọlọ́run fún ní ọrọ̀ tó pọ̀ tí wọ́n bá ṣe pé abọ́rọ̀ lèèyàn ọlọ́rọ̀ ni gbogbo tí wọ́n máa ń wù mọ́yànlá tí wọ́n fi máa sọ pé lágbájá ọlọ́rọ̀ ni gbogbo ẹ̀ pátápátá ọba dídá ṣe fún wàásìbàgùn aléyìí sunúfàn mìzínátìlì hayati dúníyá ọba dídá wá sí gbogbo àwọn yìndòyìndò àwọn nǹkan ẹ̀ṣọ́ tó jẹ́ ẹ̀ṣọ́ tayé ọlọ́run ṣe fún gbogbo tí a máa rí mọ́yànlá tí a fi máa sọ pé ọlọ́run ṣàánú lágbájá ó ti á dọlọ́rọ̀ ó ti dèèyàn gíga ó ti dèèyàn pàtàkì ọba adẹ́dà ṣe fún ọkùnrin tá ń sọ yìí wàlàkínàwó
tagha wa takabbar ṣùgbọ́n ọkùnrin tá ń sọ yìí ó bẹ̀rẹ̀ sí kọjá ẹnu àlà ó bẹ̀rẹ̀ sí ṣe gbéraga ó ṣe kíni ó ń kọjá ẹnu àlà ó wá bẹ̀rẹ̀ sí ṣe kíni ó ṣe ìgbéraga wa athara al-hayata ad-dunya ala al-akhirah ó wá pàtàkì ayé ìjọ alkiyama lọ ó ta alkiyama ó fira kíni ó fira ayé kò rí tọba dẹ́dà kò rí roma ọba dẹ́dà wá ń sọ fún wa ní Suratul Qasas láti áyà mẹ́rìndínlọ́gọ́rin dé áyà mẹ́tàléníọgọ́rin Quran Suratul Qasas chapter 29 verse 76 to 83 ọba dẹ́dà ń sọ nípa ọkùnrin tá ń sọ yìí ọlọ́ni inna Qarun inna Qaruna kana min qawmi Musa fabagha alayhi ọlọ́ni dájúdájú ọlọ́ni ẹ̀rí ẹ̀ táǹpẹ̀ ní Qaruna yìí táǹpẹ̀ ní Qaruna yìí kana min qawmi Musa nínú àwọn ìjọ ànábì Musa ni ìkánú àwọn Bani Israel níta ní òní Qaruna tá ń sọ yìí ìkan nínú àwọn ìjọ ànábì Musa alayhisalam ọlọ́ọ̀ni fàbága alayhim ó wá bẹ̀rẹ̀ sí ṣe ìgbéraga mótómótó ìkọjá ẹnu àlà lórí kíni lórí àwọn ìjọ rẹ̀ tó jẹ́ ìjọ ànábì Musa torí pé ọba dídá sí kíni ó fún ní ọ̀rọ̀ tó pọ̀. wa ataynahu minal kunuzi ma inna mafatihahu لتنوء بالعصبة أولي القوة إذ قال له قومه لا تفرح. ọba adẹ́dà ní wà ataynahu minal kunuz ọlọ́run ní a fún ọkùnrin Qaruna yìí a fún ní pẹpẹ ọrọ̀ tó pọ̀ bó ṣe lówó ní Access Bank ló ní First Bank ló ní káàkiri ló ní Central Bank ló ní ilẹ̀ lájà ó ní Lẹ́kí ó ní láláwúsá ó ní lábújá kódà ọkọ́lé ó tún lé sí Lọ́ndọ̀nù bọ́lá rẹ̀ sí pọ̀ tó gbogbo tí a ń pè ní pẹpẹ ọrọ̀ pátápátá lọ́ba dẹ́gà sí fúta ní ọkùnrin tá ń pè ní kíni tá ń pè ní Qaruna yìí ọlọ́run ní má inna mafatihahu ma inna mafatihahu latanu'u bil 'usbah ọlọ́run ní ó dùn onígbà tí nítumà farabalẹ̀ tó ti gbọ́ ó yá túnkà ma inna mafatihahu ma inna mafatihahu latanu'u bil 'usbati ulil quwwah ọlọ́run ní ẹ̀wà rí kọ́kọ́rọ́ ilé owó rẹ̀ àwọn kọ́kọ́rọ́ ilé owó rẹ̀ bí tí a ń kó sí àpótí tí a ń kó sí bó ṣe wúwo tó ọlọ́run sọ wípé látànúhù bìlẹ̀ òsìbà tí ó lè lòkú wà ọba dídá sọ wípé àwọn èèyàn tí a ń lágbára tí a ń nípa láyà bí àrá òǹkà ó súbà àwọn àfáà ní òǹkà ó súbà láàrin mẹ́ta mẹ́rin márùn mẹ́fà méje mẹ́jọ mẹ́sàn sí mẹ́wàá ní yọ ó súbà àwọn gédé èèyàn tí wọ́n èé ṣe méjì mẹ́ta márùn mẹ́fà sí mẹ́wàá àwọn ní máa ń gbé kọ́kọ́rọ́ ilé owó rẹ̀ bí tí a kó sí kọ́kọ́rọ́ ilé owó First Bank kọ́kọ́rọ́ ti Access kọ́kọ́rọ́ ti Oceanic kọ́kọ́rọ́ ti Zenith àwọn èèyàn ńláńláńláńláńlá àwọn ní máa ń gbé kọ́kọ́rọ́ ilé owó rẹ̀ ọba dídá sọ wípé idh qala lahu qawmuhu la tafrah àwọn èèyàn rẹ̀ tọ́lọ́mọ̀ jọ dá wọn papọ̀ tí wọ́n jẹ́ ẹni ọlọ́run wọ́n wá ń pè àkíyèsí Qaruna wípé pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run ṣe fún ọ yìí o la tafrah má sì yàyọ̀pọ̀rọ̀ o má yàyọ̀pọ̀rọ̀ má kọjá ẹnu àlà má pèrè ààrẹ ní tó jẹ́ o la tafrah má sì gbẹ́rù gbọ́nrí o má yìí sọ wípé kò sẹ́ni tí ó tó ọmọ tó ní parí sìkì ń bẹ lọ́wọ́ rẹ o wọ́n pe Qaruna sákìyèsí wọ́n wá sọ wípé inna Allaha la yuhibbul farihin inna Allaha la yuhibbul farihin torí
pé ọba adẹ́dà ò nífẹ̀ẹ́ sí gbogbo àwọn tí ẹ bá ṣe kíni tí ẹ bá yẹ̀yẹ̀ pọ̀rọ̀ ọba adẹ́dà ò ṣe kíni o ọba adẹ́dà ò nífẹ̀ẹ́ wọn ọba adẹ́dà ò fẹ́ra gbogbo àwọn tí bá ti ń yáyọ̀ pọ̀rọ̀ wọn pe Kárúnà ṣàkíyèsí àyà yìí wọ́n tẹ̀síwájú pé wabtaghi fima ataka Allahu daral akhirah ataka Allahu daral akhirah. ọba adẹ́dà ni wọ́n wá ń sọ fún Kárúnà wípé wabtaghi wá máa sojú kòkòrò wá máa lọ́bì wá máa dìrẹ̀ bẹ́ẹ̀ fima ataka Allah pẹ̀lú tọ́ba adẹ́dà fún ọ tí ń di ọ̀rọ̀ yìí ìtọ́ba adẹ́dà fún ọ tó di ọ̀rọ̀ yìí o wá máa dìrẹ̀ bẹ́ẹ̀ wá sàmúlò rẹ̀ darul akhirah láti fi ṣe kíni láti fi lẹ́tọ̀ sí alùkìámà táǹpẹ̀ ní alìjánà ọba adẹ́dà sàlàyé rẹ̀ fún àwọn èèyàn rẹ̀ pé sákìyèsí wípé ìrẹ́ Kárúnà o wabtaghi fima ataka Allahu darul akhirah ataka Allahu darul akhirah. ọlọ́run ní ìrẹ́ Kárúnà yìí wá sojú kòkòrò oore àrísìkí tọ́lọ́run fún ọ yìí wá lò ní ọ̀nà tó gbà dára tó fi ṣe kíni tó fi lẹ́tọ̀ sí àlìjánà ọlọ́run tó fi lẹ́tọ̀ sí fi ra àlìjánà ọlọ́run ìkẹ́ ọlọ́run àti ìdẹ̀rọ̀ ọlọ́run tí bẹ́ẹ̀ lálùkìyámà lo àǹfààní tọ́lọ́run fún ọ na sójú ọ̀nà ọlọ́run fi ṣe tọ́lọ́run kó bẹ láǹfààní kó bá dé dàbẹ́ bá lè fi àlìjánà san fún ọ wọ́n ní wala tansa nasibaka minad dunya. àwa ní pẹ̀lú wípé o fẹ́ ná owó sójú ọ̀nà ọlọ́run yìí wala tansa nasibaka minad dunya má gbàgbé ìpín tiẹ̀ láyé náà o ìpín tiẹ̀ kó kọ́lé kó ra mọ́tò kó fẹ́yàwó kó bímọ kó jẹun tó wù ọ́ ìpín tiẹ̀ náà nù má wá gbàgbé ìpín tiẹ̀ bó ṣe wù kó rántí ìpín tiẹ̀ tó ṣọwárí ìpín tọ́lọ́run nú arísìkí rẹ̀ yìí ó gbọ́dọ̀ bójú tó torí pé òun Ọlọ́run ó fi jogún alìjánà tó fi jogún rẹ̀ fún ọ. wa ahsin kama ahsana Allahu ilayk. wọ́n ní wá sí dáadáa ìmọ̀ràn táwọn èèyàn rẹ̀ fún Kárúnà wọ́n ní wá sí máa ṣe dáadáa sáwọn èèyàn kama ahsana Allahu ilayk bọ́lọ́n ṣe dáadáa pẹ̀lú rẹ̀ Ọlọ́run fún ọlárísìkì tó pọ̀ Ọlọ́run ṣe dáadáa pẹ̀lú rẹ̀ nu bọ́lọ́n ṣe dáadáa pẹ̀lú rẹ̀ iná wá máa ṣe dáadáa pẹ̀lú àwọn kíni pẹ̀lú àwọn tí ò tọ́ fi dáadáa fi máa bá wọn lò ṣe dáadáa pẹ̀lú wọn. wala tabghil fasada fil ard. wọ́n wá ní ìmọ̀ràn táwọn fẹ́ fún ọ ni wípé wala tabghil fasada fil ardi má wàá torí arísìkí tọ́lọ́run fún ọ yìí kó bẹ̀rẹ̀ sí fi ìbàjọ́ lẹ́lọ̀ lórí ayé ìbàjẹ́ kó lọ kọ́lé aṣẹ́wó kó tẹ́ẹ̀lì kọ́lé ọtí lọ kó àwọn olórin jọ àti gbogbo àwọn nǹkan tó bá dẹ́dà tí ó kórìíra kó wá máa fi owó rẹ̀ máa tan ìbàjẹ́ káàkiri lórí ayé wọ́n ní ìrẹ́ Kárúnà ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ o. inna Allaha la yuhibbul mufsidin. torí pé ọba dẹ́dà ò fẹ́ràn gbogbo àwọn èèyàn tí ẹ bá jọ ń bàjẹ́ oníranù ẹlẹ́ṣẹ̀ tí wọ́n máa fi ìbàjẹ́ lọ́lẹ̀ lórí ilẹ̀ ayé Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ wọn eléyìí ní ìmọ̀ràn táwọn èèyàn Kárúnà tí wọ́n jọ ń sayé tí ẹ fún Kárúnà Ọlọ́run ní qala innama utituhu ala ilmin indi. èsì tí Kárúnà ń fọ̀ Kárúnà èsì tí ń fọ̀ fún àwọn èèyàn rẹ̀ nígbà náà ni wípé kí wọ́n má dára wọn láàmú o innama utituhu ala ilmin ó ní gbogbo tó ń kójọ lọ́rọ̀ yìí àti mọ́tò àti ilé àti ẹ́stéètì àti àwọn nǹkan ńláńlá tó ń kójọ yìí ó ń kójọ láti bí ọgbọ́n òun ọgbọ́n àgbọ́n yékéyéké kéèyàn máa ṣẹ́ẹ́ṣe kéèyàn máa kàn gbé kalẹ̀ ló ń fi kó nǹkan jọ òun ló máa pàbọ́ sí kó nǹkan àwọn jọ. awalam ya'lam anna Allaha qad ahlaka min qablihi minal qurun. ọba adẹ́dà wa ń sọ fún wípé torí pé ìgbéraga ló sún Kárúnà láti máa fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé gbogbo ọlá àti owó tí mo kó jọ láti bí ọgbọ́n mi ní kí n ṣe pé Ọlọ́run bùn mí ìgbéraga ni Ọlọ́run ní ẹ wá gbọ́ awalam ya'lam
ṣé Kọ́rúnà ò mọ̀ ni anna Allaha pé dájúdájú ọba Allah qad ahlaka min qablihi minal qurun wípé Ọlọ́run ti pa wọn kan rẹ́ ṣáájú rẹ̀ àwọn ìjọ kan ọba adẹ́dà ti pa wọ́n rẹ́ ọba adẹ́dà ti pa wọ́n rẹ́ ó ti tẹ̀ wọ́n rì ó ti fìyà jẹ wọ́n ṣáájú Kárúnà àwọn gbéraga tí ẹni gbéraga bí ti Kárúnà Ọlọ́run ní ṣé kò mọ̀ yìí pé òun ti pa wọ́n rẹ́ ṣáájú rẹ̀ ni àwọn wo man huwa ashaddu minhu quwwa àwọn tí ń lágbára tẹ̀mù yìí sínú àwọn tó ṣe pé man huwa ashaddu minhu àwọn tí ń le jùlọ quwwatan níbi agbára àwọn tí ń lágbára sẹ́yìn pé àwọn ẹ̀dá kan bẹ àwọn áádí sẹ́yìn pé ọwọ́ ní àpáta ní ẹgbẹ́ ọwọ́ ní ẹ fi ń yí àpáta tí wọ́n ń gbénu rẹ̀ wọ́n ga tí wọ́n tóbi gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí ni ẹni tó bá kúrú jù ní àwọn ìran áádí wọ́n dà gẹ́gẹ́ bí òpó gẹ́gẹ́ bí póòlù nẹ́pà yìí bí ẹni tó bá kúrú jù ní ọbí símárínù ẹ̀dá bí tiwa sì ní wá àwọn ìran Kárúnà sì tó bá wọn Ọlọ́run ní man huwa ashaddu minhu quwwa Ọlọ́run ní àwọn èèyàn tí ń lágbára gẹ́gẹ́ tágbára bẹ lọ́wọ́ wọn Ọlọ́run ní a ti pa wọ́n rẹ́ ṣáájú Kárúnà ìrẹ èèyàn léjeléje lásán yìí Ọlọ́run láti pa wọ́n rẹ́ ṣáájú rẹ̀ kèé wá sí kí wọ́n lágbára nìkan wa aktharu jam'a wọ́n tún wá lérò àwọn èèyàn wọ́n láwọn èèyàn millions àwọn fáànù wọn àwọn díẹ̀sì wọn àwọn èèyàn wọn tí bá wọ́n ṣe papọ̀ there are millions of people tí wọ́n láwọn èèyàn tí wọ́n kójọ wọ́n lágbára jù ọ lọ àwọn tàṣà sí lẹ́yìn èrò ń bẹ lẹ́yìn wọn ju tiẹ̀ lọ ṣùgbọ́n ọba adẹ́dà sí kí ni ó padà pa wọ́n rẹ́ wala yus'alu an dhunubihimul mujrimun Ọlọ́run ní tọ́rọ̀ bá fi rí bó ṣe rí ìtapa wọn kan rẹ́ ṣáájú rẹ̀ Ọlọ́run ní wala yus'alu an dhunubihimul mujrimun Ọlọ́run ní sẹ́mọ̀ wípé kò yẹ kẹ́nìyàn ká sí àmà bèèrè pé ẹ̀ṣẹ̀ wo làwọn òbílẹ̀ jẹ́ sí láti pa wọ́n rẹ́ ṣe Kárúnà tí ń ṣe yìí kò wọ́tí kọ́lọ́hun pa wọ́n rẹ́ ìyí tí ìjọ Áádì ṣe kò wọ́tí kọ́lọ́hun pa wọ́n rẹ́ jíjọ Sàmúdù ṣe kò wọ́tí kọ́lọ́hun pa wọ́n rẹ́ Ọlọ́run lẹ́nikẹ́ni ò tí wá máa bèèrè nípa kí wá lẹ́sẹ̀ àwọn mújírímù àwọn obìnrin tó ọba dẹ́dà sí kíni tó fi pa wọ́n rẹ́ Ọlọ́run ní kò ní ìdíkà bèèrè àwa náà ti rí ti ń dá lára àwa náà ti rí tí Kárúnà ń fà lẹ́sẹ̀ àwa náà ti rí tí Kárúnà ń fà lẹ́sẹ̀ kó máa sọ wípé gbogbo tó ní pátápátá ibi ọgbọ́n làákàì ló ń fi kójọ kìí sọ bá dẹ́dà ló fọ́hun ìgbéraga tó ga ni ìntàsìmọ̀ wípé ọba dẹ́dà ní máa ń sọ ní dọlọ́rọ̀ ayà yìí ò dúó Ọlọ́run ní fakharaja ala qawmihi fi zinatihi ọba dẹ́dà ní níjọ́ tí Kárúnà fẹ́ parẹ́ tí ìgbéraga gùn Ọlọ́run ní fakharaja ala qawmihi he came out to his people fi zinatihi in a luxurious appearance ó jáde pẹ̀lú ọrọ̀ ọlọ́rọ̀ rẹ̀ adé idẹ ọ̀pá goldi rùkẹ̀rẹ̀ silver aṣọ gbogbo nǹkan tí Kárúnà gbé jáde ń jọ náà láfẹ́ pé ẹni tó jáde yìí jáde pẹ̀lú ọrọ̀ ni he came out in a luxurious appearance his cap his clothes his ride shows that this one is displaying the beauty of richness in arrogance alazinatihi ó sì bọ́ta nù ẹ̀rí bá ṣe rí ni ẹ̀dárúkọ ẹlòmíì nílùú ìtótó wa ẹ̀rí bá ṣe rí ni Ọlọ́run ní fakharaja ala qawmihi fi zinatihi qala alladhina yuriduna al-hayata ad-dunya Ọlọ́run ní àwọn èèyàn tó ṣe wípé ọrọ̀ ayé ojú kòkòrò ń bẹ lójú wọn ọrọ̀ ayé the worldly materials is very important to them the worldly materials very important to them they started envy Kárún for what Allah has endowed on him that he used it to be proud among his people Ọlọ́run sọ wípé ẹ̀wà rí àwọn èèyàn tó ṣe wípé
ayé yìí nìkan ni ló kàn wọ́n ọ̀rọ̀ àlùkìyámọ̀ ò kàn wọ́n tí ẹ jẹ́ yẹn lásán tí ẹ ti gbà wípé àwọn tí ń ráyé wà láwọn tó lọ́rọ̀ torí ṣe àwọn kan gbà wípé tó bá wáyé tó bá ti ló lọ ò ráyé ṣe nu ṣùgbọ́n àwọn tàbájẹ́ mùsùlùmí agbọ́yé wípé ẹni tí ò ráyé ṣe lẹ́ni tó wáyé tí ò ní ìsìláàmù òun ló wáyé asán kìí ṣẹni tó wá tí ò lọ́rọ̀ ọlọ́run wá sọ wípé qala alladhina yuriduna al-hayata ad-dunya ọlọ́run àwọn ẹ̀tẹ́ pé ọ̀rọ̀ ayé yìí nìkan ní àkà wọn kí ni tí a ń sọ́njọ́ náà ya layta lana mithla ma utiya Qarun wọ́n ní ó mà sí àwọn o kí ní tọ́lọ́run ò ṣe fún wọn ní dèédé tọ́lọ́run ṣe fún Kárúnà yìí ó mà sí àwọn o àwọn mà wáyé asán o kí ló dé tó fi jẹ́ wípé àwọn oore tọ́lọ́run ṣe fún Kárúnà yìí kí ló tọ́ bá dẹ́dà ò ṣe fáwọn gangan wọn ni innahu ladhu hazzin azim wọ́n wá declare wípé Kárúnà máa kú oríire o is a lucky man Kárúnà is a lucky man. It's like when we are declaring there is somebody that has wealth is a great man. That's the implication. Why someone that is having wealth and is enemy of Allah should be a great? It's not great. You can only great when you have Islam. Wọ́n wá sọ wípé innahu ladhu hazzin azim. Wọ́n ní Kárúnà ọlọ́mọ sọ̀rọ̀ fún ọmọ nípin gan ọmọ ní lọ́kì gan is a great man ó ti ẹ̀rá yẹ́ ẹ̀sẹ̀ ó ti ẹ̀wà pa ẹni tó wà pọ̀ tó jẹ́ ọ̀tọ̀ Ọlọ́run kò wà pa àwọn tí wọ́n máa gbà yí pé tó jẹ́ ọ̀tọ̀ Ọlọ́run tó ló lọ́wà pa làwọn tó sọ wípé ayé nìkan ti bẹ lórí ẹ̀mí wọn ọ̀rọ̀ àlùkìá ọmọ kàn wọ́n Ọlọ́run wà qala alladhina utul ilma waylakum thawabullahi khayr Ọlọ́run ní ẹ̀rá àwọn èèyàn tí wọ́n fún ní mímọ̀ ẹ̀sìn those that have been endowed with a spiritual knowledge àwọn tọ́lọ́run ti fún ní ẹ̀sìn ìmọ̀ ẹ̀sìn ìyí tí a ń sọ ní pé waylakum shame on you they were replying those that are envy what Allah endows on Qarun that is used it against Allah subhanahu wa ta'ala they was replying them share on you people that you are being motivated with these worldly materials being endowed on Qarun and he uses against Allah thawabullahi khairun the reward of Allah is the best reward of Allah the wealth of Allah is the best liman amana wa amila salihan for whoever has faith in Allah wa amila salihan and is doing goodness fẹ́ni tó nígbàgbọ́ ọ̀nà Ọlọ́run tó sì ṣe dáadáa ọwá ní wala yulaqaha illa as-sabirun àwọn ní táwọn ìmọ̀ràn táwọn ń sọ yìí o kò sẹ́ni tó lè gbà tó lè agree what they are trying to let those people understand that the reward of Allah is the best for those who have faith in Allah and do goodness nobody can have this intention can agree with this particular fact with them only those who have patience only those who have what who have patience that understand that it's Allah that provides rizq for who he wishes it's only those that can accept on that he said wala yulaqaha illa as-sabirun ọ̀rọ̀ tí a sàún tóbi kẹ́nìkà máa sọ fún wa wípé ilé ò nítumọ̀ ọkọ̀ ò nítumọ̀ ipò ò nítumọ̀ ó nítumọ̀ o it is very good to be a rich person it's very good to build a very expensive luxurious mansion it's very good to ride a very luxurious car yes it's very good for a person to come out with expensive clothes nobody can even deny that you cannot deny that
But whoever that Allah has blessed with the spiritual knowledge, we understand all this that we have been mentioned is just for worldly materials for just little of time. Sebana Allah isaju wa sabana wa fi anfusikum afala tubsirun. Sebe wa na ri tin ṣẹlẹ̀ láwùjọ wa. Sebara àwọn ilé ńlá àwọn ilé iṣẹ́ ńlá lẹ́yìn ìgbà táwọn tó ní bá ti sú báyìí tí kò bá ti pàdé wọn dé báyìí gbogbo tí wọ́n filẹ̀ ni ó parẹ́. After the death of the owner, what next? All this wealth starting depreciating gradually until being destroyed. Because it's just worldly materials. It's only the word of Allah that will be for everlasting. They warned KHAIRAN and they told him and they warned him. Nígbàtí ọ̀rọ̀ Kárúnà dojú ẹ̀ pẹ̀lú ìgbéraga kò sí tí ó pèrà rẹ̀ tán, he declared himself as the most favorable person in the whole world, and all this that has been acquired is acquired through his own knowledge, not from Allah. Lẹ́yìn ìgbà tí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yìí kún tán, tí ago ẹ̀ṣẹ̀ rẹ̀ kún tán, wa ma kunna mu'adhibin hatta nab'atha rasula. Wa ma kunna mu'adhibin, Ọlọ́run ní a ní fìyà jẹ nìkankan títí a fi ránṣẹ́, títí a fi ṣe ìkìlọ̀ fún. Ọlọ́run ní nígbàtí ago ẹ̀ṣẹ̀ Kárúnà kún tán, Ọlọ́run ní fakhasafna bihi wa bidarihi al-ard. Ọlọ́run ní àwa ọba dẹ́dà sọ wípé àwa pàṣẹ fún ilẹ̀ láti gbá Kárúnà mì. Tó bá ṣe wípé ẹ máa gbọ́, tó bá ṣe wípé Kárúnà nìkan, with that, if it was only Kárún that's been swallowed by the earth, you see, it will come. We inherit his property. Allah did not make only him to being swallowed by the heart. Allah says, فَخَسَفْنَا بِهِ وَبِدَارِهِ الْأَرْضِ. Himself and all his wealth. Himself and all his wealth. Allah destroyed. Allah commanded the ground to swallow him. And all his wealth together. Allah commanded. Allah says, فَمَا كَانَ لَهُ مِنْ فِئَةٍ يَنْصُرُونَهُ. Ọlọ́run ní kò sí ẹnikẹ́ni. There's nobody that can rescue him from the punishment of Allah. When Allah comes, nobody can rescue you. In Surah Al-Ra'd, Allah declared that the angels were our guide. They guide us in all our day-to-day activities. But the day when the qadar of Allah, when the destiny of Allah is passing, is coming to the truth, the angels will leave us. That is why we get accidents, we die. That is when we sleep, we don't wake up again. The angels will leave, they go away from us. Because the destiny of Allah is overpowered on everything. Allah doesn't say, well, Allah says, فَمَا كَانَ لَهُ مِنْ فِئَةٍ يَنْصُرُونَهُ. Nígbàtí Kárúnà ń wọlé lọ, nígbàtí wọlé lọ, àti wo dúkìá rẹ̀, all his properties, all his belongings, everybody was looking like this. Everybody was there. Àtàwọn ọ̀rẹ́ rẹ̀ o, àtàwọn tí èso ọ̀rẹ́ rẹ̀ o, even his fans, his people, his lovers, they were there. They cannot get to him and hold him so that the ground will not swallow nobody. Allah says, Ọlọ́run ní kò sẹ́nikẹ́ni tó lè la Kárúnà mídúnìlá àfún Ọlọ́run nìkan ló lè là tó bá fẹ́ là.
ọba dẹ́dà nìkan kò sẹ́ni tó lè la Kárúnà lẹ́yìn òun ọlọ́run ọlọ́run wà máa kánà ọlọ́run nìkan má dára láàmú kò sínú ẹni tí ó gbọ́dọ̀ là it has been destined that we will not save for that punishment. Even if we are seeing people that can gather together to rescue him, it has been written that he's going to be destroyed. Even if people are being intended to move forward to rescue him for what is happening to him, Allah says, وَمَا كَانَ مِنَ الْمُنْتَصِرِينَ. Allah said it has been written that he cannot be saved from the punishment, even if people are ready to rescue him. Allah ni Kárúnà ò lè là kó ń bẹ́ o. Ọba rẹ̀ ni وَأَصْبَحَ الَّذِينَ تَمَنَّوْا مَكَانَهُ بِالْأَمْسِ يَقُولُونَ. Allah says those that were jealousy, they were interested in the position of Kárún yesterday, those that are even those that were saying good, those that were jealousy about what Allah has endorsed on Kárún and use it to be trespassing against Allah subhanahu wa ta'ala. They said they want Allah to do the same thing for them. Do you know what happened when they saw how Allah deal with him and his property and his belongings? Do you know what they said that day? They said, وَيْكَأَنَّ اللَّهَ يَبْسُطُ الرِّزْقَ لِمَنْ يَشَاءُ. And they were declaring that it seems that Allah is endows whoever with rizqi, with wealth, with money. Lima yasha min ibadihi wa yaqdir. And it seems that it makes someone to be poor. He decides both for whoever he wishes in out of his servant. Allah ni wọ́n Seboya kele ti ye wọ́n tẹ́lẹ̀. Why couldn't understand this before? Is when they see Ilmiyyah. There's a clear evidence that Allah destroyed him in their presence. Ohun ani ó fẹ́ dàbí pé yìí táwọn fẹ́ gbọ́ báyìí ni wípé ọba adẹ́dà máa fi arísìkì fẹ́ tó bá wù, a sì máa gárísìkì fẹ́ tó bá wù lọ́wọ́, a sì máa ganlé lọ́wọ́ tí ò ní rí púpọ̀ lọ tí ò ná láúlá wọ́n ní tí èyí bá ṣe wípé àánú Ọlọ́run padà láwọn bá, if not that Allah still love the favor, if not the favor of Allah still upon them, despite the fact that they are going against the judgment of Allah. They said, if not the favor of Allah still upon them, la khasafa bina, you should have been buried, we should have been destroyed along with Kárún and his belongings. Wọ́n ti bá ṣe wípé àánú Ọlọ́run ló láwọn bá, àwọn gángan bá ṣe kíni, àwọn ọba parun gẹ́gẹ́ bí Kárún àti ọ̀rọ̀ rẹ̀ ṣe kíni o bó ṣe parun. Ọlọ́run ni وَيْكَأَنَّهُ لَا يُفْلِحُ الْكَافِرُونَ. Wọ́n ní táwọn gbáyé ní pé fẹ́rẹ̀ ìpọ̀ gbẹ́fà sí kèfèrí sọ́lọ́run kò ní là kò ní jèrè. Ọlọ́run tílíkà dáàrù الآخرة نجعلها للذين لا يريدون علوا في الأرض ولا فسادا. Ọlọ́run tílíkà dáàrù الآخرة. Ọlọ́run ní aljanna tí mẹ́lá lùkì àmẹ́ yìí, ilé ọlá, ilé ọlà, ilé ẹ̀yẹ, ilé fàájì, ilé táwọ̀ tẹ́nìkan ò ní kú òun bẹ̀ mọ́ láíláí. Ọlọ́run naj'aluha lilladhina. Ọlọ́run la gbé kalẹ̀, apálẹ́sẹ̀ kalẹ̀ lilladhina fáwọn èèyàn tó ṣe wípé la yuriduna uluwan fil ardi, àwọn tí wọ́n èé ṣe ìgbéraga mọ́tọ́mọ́tọ́, tí èé ṣe pé kò sí àràtà àrídá, kò sí ń ta tẹ̀tàtẹ̀, kò sí ń ta fàtàfà, kò sí ń ta lù tí ó dùn, tí wọ́n ò ṣe lórí ilẹ̀ ayé. Wala fasadan, wọ́n èé sì ṣe tí ń fi bàjẹ́ lọ́lẹ̀, tí ń kọ́lé ọtí,
tí ń láwọn fáwọn olórin tí ń kọ́lé ìtẹ́lì tí wọ́n máa gbá wọn aṣẹ́wó wá tí ń dá tẹ́tẹ́lẹ̀ bàbá àjẹ̀bá àti àwọn kẹgbẹ́ wọn wọ́n kì í ṣerú wọn ara fàṣàrù tí ń dá lórí ilé ayé nù ọlọ́run ní ilé tá a gbé kalẹ̀ yìí ọlọ́run ní agbékalẹ̀ fáwọn tí wọ́n èé ṣe gbéraga lórí ilẹ̀ àtàwọn tí wọ́n èé fi bàjẹ́ lọ́lẹ̀ ọlọ́run wal aqibatu lil muttaqin. ọlọ́run ní àtúbọ̀tán al aqiba the consequence, the result, the end is for those who fear Allah, not now. That is why we have to be always patient. I'm going to say sùúrù again. Al-ajalatu mina shaitan. Let us be focused the end point, not what is happening now. Don't focus what you see. Focus what at the back of what you are looking at. In ti beleyin ti ṣẹlẹ̀ ní kó máa òkè sí ti ṣẹlẹ̀ gangan. Torí pé akiba àwọn olóní àwọn olùbẹ̀rù Ọlọ́run. Àwọn akiba àwọn ìbẹ̀rù Ọlọ́run ni. Eléyìí ni aya ta kanu Qur'ani lórí ọ̀rọ̀ Karuna. Àfáà àtọkọ tí a sọ wípé fi hadhihi al-ayatil karima nínú àwọn aya ta ka yìí masha'idun àwọn ìtọ́kasí wà ìbùrún àwọn ẹ̀kọ́ mutanawwi àtọ́pọ̀ ìbẹnu ayá yìí tó jùmìlù ayá takọrùn tí ó kó gbogbo ìgbésí ayé Kárúnà tó kó sínú wà kọ́dìrọ̀ máàlìhì bówó rẹ̀ sí pọ̀ tó wà dhikro hálìhì ó sọ nípa ìṣesí rẹ̀ wà nasihata qaumihi ìmọ̀ràn táwọn èèyàn rẹ̀ fún wà ákíbátà amúrì in tó gbẹ̀yìn rẹ̀ gan arínú ayá yìí the consequence, the result. The end point of Karun was being mentioned in this particular ayat that we just read. Afa sọ pé wala nafiya wa faqat. Afa ni there are some points we are going to sort out from the ayat we just read. Al-wafaqatul ula. Point alakoko. Ana Qarun kana ibn Ami Musa. Karuna yìí ó jẹ́ ibn Ami Musa, his cousin. He says Ibnu Ammi Musa abi ọmọ uncle rẹ̀, the son of his uncle, that is cousin abi. Am I getting it? Wọ́n ní Karun tá ń sọ yìí Ànábì Musa, Karun was his close relative, very close to the prophet of Allah subhanahu wa ta'ala. Will you imagine? And it does not accept the message. He has access to the message, he did not accept the message. The difference between have access to this message that we call Hidayatu Irshadiyya, that's having access to the message. Being favored with the message is Hidayatu Tawfiqiyya. They said Wakila Ammu Musa. Some said it is uncle to Musa. Wakala Yusama al-Munawwir. They call him Munawwir. Why this man being named as al-Munawwir? They said lihusni sawtihi bi-Tawrah. Lihusni sawtihi bi-Tawrah, because he have a good intonation, tone when he's reading a Torah, like most of our children that's reading Quran. Mashallah, tabaraka alayhim jami'an. Olóhùn ó máa Taurah ká torí pé ohun rẹ̀ ó mì wípé ẹ̀ta ń sọ yìí he have access to Taurah, he know Taurah, he study Taurah, he can read Taurah very well, and he understood Taurah still. Can you see what ended his life? Àwọn ni qala al-Baghi, afan al-Baghi sọ wípé rahimahullah rahmatan wasi'a, ó ní lam yakun fi bani Israel akro al-Tawrat min Qarun. Ó ní kò sẹ́nikẹ́ni nínú Bani Israel tó máa Taurah ká tó fọwọ́n. He said there's no person in the people of Israel that can read the Torah fluently, melodiously more than Qarun. Kò sẹ́ni tó máa Taurah ká tó Qarun ní gbogbo wọn. Fa ahlakahu al-Baghi li kathrati malihi. Ṣùgbọ́n ìgbéraga mọ́tòmọ́tò ìgbéraga ó pa Kárúnà rẹ̀ látàlì kẹ́sìtọ́tù máa lè torí pé owó rẹ̀ sí kíní, owó rẹ̀ ti pọ̀. Àwọn àfáà sọ yí pé wa hadhihi al-qarabatu la tughni
so ibaha minallahi shay'an àwọn àfáàní relationship tí Kárúnà ní pẹ̀lú Musa, the relationship between Kárúnà and Musa did not prevent him from being destroyed. Kò ní kó má parẹ́ tó ní pẹ̀lú Musa, ìbáṣepọ̀ tó pẹ̀lú Ànábì Musa tó ní pẹ̀lú Taurata yẹn kò ní kó má parẹ́. Amsa salan ṣàlàyé fún wa fa nabiyyina sallallahu alaihi wasallam hina anzala Allahu alayhi, nígbà tó lọ́n sọ ayé Suratu Shura ayé 214 kalẹ̀ fún Amsa salan wípé wanzir ashiratakal aqrabin. وأنذر عشيرتك الأقربين. When Allah subhanahu wa ta'ala revealed this ayah to the Prophet sallallahu that one, your close relative, Allah ní rí Ànábì ṣe ìkìlọ̀ fáwọn ará ilé rẹ̀ tí ń jẹ́ alásùnmọ́ rẹ̀. Ànábì wá pé àwọn Kùrẹ́ṣì, Ànábì ní yá máṣára Kùrẹ́ṣì, ará mi mo pe ẹ̀yin ìran Kùrẹ́ṣì, ìṣọ́rọ̀wò anfusakum minallah, ẹ̀ra ẹ̀mí yín, buy your soul for the punishment of Allah, ẹ̀ra ẹ̀mí yín kúrò níbi ìyà Ọlọ́run o. La aguni ankum minallahi shay'an, torí pé mi gangan ò ní kápá láti là yín kúrò níbi ìyà Ọlọ́run. Ànábì sọ fún àwọn ìran Kùrẹ́ṣì wípé òun ò ní kápá láti là wọ́n kúrò níbi ìyà Ọlọ́run. Ànábì ní ya bani Abdul Muttalib, Ànábì mo pè yín ìran Abdul Muttalib, ẹ̀yin ọmọ Abdul Muttalib mo pè yín, la aguni ankum minallahi shay'an, mi ilé láyín position mi ò lè láyín kò níbi ìyà Ọlọ́run, tẹ́bá lọ́tọ̀ láti di ìyà Ọlọ́run mi ní láyín kò ń bẹ́ o. Ànábì ní ya Abbas bun Abdul Muttalib, àníbákan náà mo pèrè Abbas ọmọ Abdul Muttalib, la aguni anka minallahi shay'an, mi ò lágbá láti là ọkùn níbi ìyà Ọlọ́run. Ya Sọfíyà ammatu Rasulillahi sallallahu alaihi wasallam, ìrẹ Sọfíyà tó jẹ́ àǹtí mi, bẹ̀rù Ọlọ́run, mi ilé la ọkùn níbi ìyà Ọlọ́run o. La aguni anki minallahi shay'an. Ànábì ní ya Fatimatu bintu Muhammad, ya Fatimata bintu Rasulillah, mo pèrè Fatima ọmọ Ànábì, salini ma shiti, ask me what you want now. We are living soul now. Salini ma shiti, ask me what you need. Bèrè tó bá fẹ́ lọ́wọ́ mi, la aguni anki minallahi shay'an, lálùkìyàmá èmi ò lágbára láti là ọ́ kúrò níbi ìyà Ọlọ́run o. Wọ́n sì máa ń ṣàlàyé ilé ìfún wa tá fi ń sọ wípé being a close relationship with the Prophet of Allah does not grant somebody salvation. Having a close relation with a Prophet of Allah doesn't grant anybody salvation. We all remember what happened between Prophet Salam and Abi Talib. Prophet Salam gbìyànjú Abi Talib gba Ìsìlámù, Abi Talib takú Ọlọ́run ò gbà, ó sì dọ̀mọ́ná. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Àwọn àfáà sọ pé falam tanfa qarabatu min Musa min adhabillah, wọ́n ní ìbáṣepọ̀ tí ń bẹ láàrin Musa àti Kárúnà yìí kò lápò níbi ìyà Ọlọ́run. Wala yathni Musa alayhi salam fi da'wati wal balaghi min takabbur aqrabun nas li da'wati, wọ́n ní ààrẹ Musa náà ò yẹ kò gbò lẹ́ni tí ń jẹ́ kí ìpèpè rẹ̀ ó dé ti ta ni ẹni tó ní gbéraga jùlọ nínú ẹ̀dọ́ Ọlọ́run sí tọ́lọ́run fìran ló jẹ́ pé àwa á máa bẹ Ọlọ́run kó bá dára sí kí ni kó fẹsẹ̀ wọn rinlẹ̀. Al-wafaqatu thaniya, the second point. What's the first point? The first point that the relationship between person and a righteous servant of Allah don't secure salvation. It is not automatic that you secure salvation. It has to do with your mind, with your attention towards what we are hearing. Ẹlẹ́ẹ̀kejì, ana Kárúnà bagha ala qawmihi, Kárúnà ṣe gbéraga sáwọn ìjọ rẹ̀, he feel pampered, pride over his people. Ó sọ pé bi dhulmihi lahum, ó sì gbéraga sí wọn, ó sì dúró wípé he oppressed them. Kárúnà oppressed his people with his wealth.
He can, for example, he can bring out a very big, a very fried goat eating, only him. After that, he feed his dog, he feed his animal with the remaining, and people will be sitting down at the. That is how the West people oppress people. They will have series of cars in their backyard that they are about more than 10 years. They cannot dash anybody until it is destroyed. They have series of mansions everywhere. They will lock it up. They will not allow anybody to live in that house. You have not been seeing the great people who are doing that. That is how the KHAIRAN are being oppressed these people. He oppressed them. He oppressed them with his clothes, with his everything. Wakila baga alayhim bi kathrat malihi. Àwọn kan sọ wí pé sì gbéraga fún wọn bi kathrat malihi torí pé owó rẹ̀ pọ̀, ó sì gbéraga sí wọn. Àwọn kan sọ wí pé zada fi tuli thiyabi shibran. They say his clothes is always go beyond. Clothes like this. All this like this. Clothes will just be dragging his clothes like this on the ground. They said that is the meaning that KHAIRAN baga ala qawmihi. Wa Nabi sallallahu alaihi wasallam called, and I'm sorry, la yanzuru Allah yawm al-qiyamah man jarra thawban khuyala. They said Allah will not look to whoever that his clothes is dragging beyond the ankle. Yawm al-qiyamah. There are two different riwayat. This is for riwayah. We have other riwayah. Khuyala. This riwayah is mentioned pride. Is mentioned pride. Whoever his clothes is dragging the ground out of pride, Allah will not look into him yawm al-qiyamah. This is different from man jarra thawban khuyala fa finar. Man jarra thawbahu ma asfala min al-kabayn fa finar. Ele tó bá kọjá kókósẹ̀ náà sọ fa finar. That's why it's separate. There is no any muqayyad mutlaq fil hadith. Somebody say this one qayyada, this one khuyala, muqayyadun. Wọ́n ló jẹ́ muqayyad fún hadith. They say this one is done as muqayyadun li hadithi ma asfala min al-kabayn fa finar. They said what person is saying is only those who drag their clothes out of pride we have the punishment. No. Different hadiths, different riwayah, different word, different judgment. The first one is lesser. Is lesser. Whoever. Whether your tailor do mistake or whether you think you are free to do what you like or if your clothes go beyond your ankle, the part that your clothes go beyond the ankle is going to punish with fire. Can you? It's like somebody asks you to dip your finger inside a burning fire. Well, is it only your finger will be suffering it, or your body? That's the implication. They said Abu Talib. They said he will be having the least punishment in Yawm al-Qiyamah. They are going to wear hellfire sandal for him. His brain, his head will be like when water is 100 degrees Celsius. Tell me, you'll be thinking that is the one half the worst punishment that day. Is one half the least. That's riwayah. This riwayah, another riwayah. Inna Allah yanzuru ilayhi wa la yuzakihim wa lahu adhabun alim. With this, the same thing. This is for whoever deliberately drag his clothes on the ground out of pride. You see me? Out of pride. This is different judgment. It's not the same thing. That's why ẹnikẹ́ni tí ó bá wọ aṣọ rẹ̀ lẹ̀ látara àgbéraga Ọlọ́run ní síjú àánú wò. Wàkílà àwọn sọ pé innahu baga alayhim bi istighfafi bil fuqara. They said he feel pompo, he write them by making jest of the poor. He make jest of the poor. Hey, won't Lucy. Lucy, no go away.
He makes jest of the what? Of the poor. Falam yu'tuhum haqqahum min kathrati amwalihim. He did not give them out of his wealth. Kò ṣàánú ẹni kankan. Ó kàn kó gbogbo ẹjọ́ ni. Kò ṣàánú wọn. Wa qad naha Allahu 'anil baghi fi kitabil karim. And Allah has warned us that we should not be wicked. It's out of wickedness that you cannot take out of what Allah endows on you to other people. It's a wickedness. Allah has warned us. Surah An-Naml, ayah 90. Allah says, "Inna Allah ya'muru bil 'adli wal ihsan wa ita'i dhil qurba wa yanha." Inna Allah ya'muru bil 'adli wal ihsan wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkar. Ya'idukum والمنكر والبغي بغل الله وينهى عن الفحشاء والمنكر والبغي عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. Ọlọ́run pa wá láṣẹ ká ṣe déédéé, to be justice. Ọlọ́run pa wá láṣẹ al-ihsan, goodness. Number 2, Ọlọ́run pa wá láṣẹ, he command us ita'i dhil qurba, to give out to the poor, to give out to our relative that needy, out of our relative. Wayanha, he prohibited us and the fasha from atrocities. Munkar, àwọn nǹkan tí kò dára. Wal bagiyu náà ní kí yóò ṣe mọ́tòmọ́tò ìgbéraga mo jù ọ́ lọ lórí àwọn èèyàn. Ọlọ́run la gbọ́dọ̀ síbẹ̀. Ilé inú àwọn kan tí Qarun la'natullahi alayhi tó kó sí. Famantọ́gọ̀ wàtàjáwàzà àdí ẹnikẹ́ni tó bá ti sì gbéraga tó kọjá ẹnu àlà fàyínàmá yadhuku wabala amrihi ohun tó wọ́n tó ìyà ọba dẹ́dà yóò tọ́ sí kí ni o yóò tọ̀ ọlọ́ni yá yóò annasu innama baghiyukum sọ́tù Yunus innama baghiyukum ala anfusikum ọlọ́ni ẹ̀yin èèyàn mọ́tọ́mọ́tọ́ yín ìgbéraga yín gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ yín lórí ẹ̀mí ìyàtẹ́ ẹ̀jẹ̀ ìbẹ̀wájú yín kẹ́ máa ṣe bẹ́ẹ̀. Àwọn àfáà sọ pé innama yadhuku wabala hadha al-baghi antum anfusukum sẹ́ni baghi yóò tẹ́ ń ṣe oppressor tẹ́ ń ṣe yìí ìyà rẹ̀ ó jẹ yín wala tadurruna bi ahadan ghayrakum kò sẹ́ni tí ó pọ̀ wá láwọn ẹ̀yin nìkan lẹ́forí kó fakanat ni'ayatu tughyanihi wa baghihi mu'ajjalatan lahu fi dunya qabla al-akhirah. Àwọn àfáà ní ọ̀ràn ìgbéraga àti ìtẹ́jú ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀ tí ń ṣe yìí wọ́n ní ọba dẹ́dẹ̀ ó fi ìyà rẹ̀ jẹ ọba dẹ́dẹ̀ ó kánjú ìyà yẹn ló láyé ó tó kó láyé ọba dẹ́dẹ̀ ó kánjú ìyà òun fi jẹ láyé yìí sáájú kó tó lálẹ́ kìámà. Kí lẹ̀ rí wa hadith kan lọ́dọ̀ àfáwà Abu Dawud Annabi sallallahu alaihi wasallam sọ wípé ma min dhanbin ajdaru an yu'ajjila Allahu uqubatahu fi dunya. Annabi sọ wípé sallallahu alaihi wasallam nínú ìyà tó yára tó wà ní ipò kọ́lọ̀un kánjú mú ìyà rẹ̀ jẹ ni tó bá ṣe láyé nínú ẹ̀ṣẹ̀ tó yára tó deserve tó wà ní ipò kọba rẹ̀dà yára fi ìyà rẹ̀ jẹ ni tó bá ṣe láyé máa yudakhiru Allahu li sahibihi fil akhirah bó ti kọ́lọ̀un fi ìyà ń pamọ́ tó fún tọ̀hún. Annabi is saying the best the sin, the atrocities that is worthy that Allah should haste his punishment on the doer in this world before the Yawm al-Qiyamah, even if Allah has been reserved the punishment till Yawm al-Qiyamah min al-baghi for whoever is being oppressed people wa qati'ati rahimu at one that is what is cutting is what is relation tí ń jákun ẹ̀bí tight tí máa ń jákun ẹ̀bí wọn irú ìyà bágíò àti ìyà kíyàn máa jákun ẹ̀bí ọba dẹ́dà máa ń kánjú fi ìyà rẹ̀ jẹ́yà láyé. This world is going to read the repercussion in this world with the fact that Allah still reserve some of the punishment again for Yawm al-Qiyamah. Al-Wafatu Thalitha, the third point on the lesson we derive from the ayat allati qara'naha sabiqan. And Allah subhanahu wa ta'ala yarzuqu man yasha bighairi hisab. Surah Al-Baqarah
ọba adẹ́dà máa ń pèsè fẹ́ni tó bá wù láì ní ìṣirò. There are some people that cannot say exact what they have in their account. They cannot say exact. They are having money more than 21 banks in Nigeria, 21 banks in the world, more than 21. He cannot recollect what the particular amount he having in each account. There are some people that are living in this world that will not be like us. They don't know the particular amount they are having. Wo mo yeti ani bí owó yẹn ṣe pọ̀ tó. Faqad a'ta Qaruna malan wafiran. Wọ́n ti fún Qaruna tó pọ̀. Yúlù bí il-mathal. Ọlọ́run ti máa pẹ̀rẹ̀ wá wípé àwọn èèyàn ńláńláńláńlá ní máa ṣe kíni ní máa kó owó Qaruna. Afẹ́wọ́ Ibn Abbas tí ń sọ fún wa wípé ma inna mafatihahu latanuhu bil'usbati ulil quwwati. Wọ́n ní kana yahmilu mafatihahu 40 rajula. Wọ́n ní ọkùnrin 40 èèyàn. There were 40 men that are carry the box of the key of his wealth. 40 men, 40 strong men. Àwọn ní máa ń gbélé owó rẹ̀. Ma yakuna min ar-rijal, àwọn èèyàn ní máa ń gbélé owó rẹ̀. Wal mal idha kana bi yadi man asal amal bi fi ta'ati la fawa salih. They said if that particular wealth is in the hand of a good person, that person is an excellent person. If a good person has money, do you know everyone will be enjoying him? If you have a closer friend that has wealth, you see how you will be enjoying him. He will be spending on you as if you are the one providing money for him. But if you have a close friend, I want to punish you. So far, Allah want to punish me. Allah has something against me. Why you put someone in our family? I do not remember me. Even my father was the one who brought him up. He will not remember you. Kó wá jẹ́ pé ọ̀rọ̀ yìí gangan ibà wa bẹ lọ́wọ́ èèyàn dáadáa ẹnìyàn ò jẹ́ ní eré ẹ̀gbọ́n tí Ànábì sọ́rí sálàlì Ànábì ní ni'mal amalu sọ́ọ̀lì lilimari sọ́ọ̀lì mandala kudos to a good word in the hands of good person. Kudos to good wealth in the hand of good person. If we have a good person that has wealth, you see everybody will enjoy him. But Qarun is a bad person. وعندما أتى عثمان ب1000 دينار في تجهيز الجيش لعسرة قال النبي صلى الله عليه وسلم ما ضر عثمان ما عمل بعد اليوم مرتين. Àwọn ọmọ ogun tí a kú sójú ogun. Uthman he brought some money to compensate their family. Tajhiz Jaysh al-Usra, to prepare for those that are going for war. Uthman brought money to prepare for the Muslims that are going for war. They brought the 1,000 dinar. He surprised Prophet. He surprised him. Anabi ma darra Uthmanu ma amila ba'da al-yawm. Uthman will not be in difficulties, will never be in difficulties after today for what he has done. And Prophet pray for him. As we are today, somebody done dry venture said, this is for Malam Talib. How will you feel? Say, me? Am I dreaming? I don't dream it now. Allah will be doing it for human being like us. Kulla yawmin huwa fi shahar. When Uthman brought 1,000 dinar, it was a wood like someone bring 10 million to prepare for those that are going for war in the cause of Allah. So someone was surprised. He now prayed, said, Ma darra Uthman ma amila ba'da al-yawmi marratayn. He mentioned twice that Uthman will never be in difficulties for what he did today. Uthman will never be in difficulties for what he did. Because we are in difficulties. We are going for war. There's no difficulty for us. There's no anything. There's no any preparation.
That is the meaning of ni'mal amal salih lilmarihi salih. It's an hadith of Imam Ahmad. Imam Ahmad. Hadith is Sunan Imam Ahmad. Al-wafaqatu rabiha, the fourth point. Anna nasiyata ahli al-ilmi wajiba li ummi nas jilalatan wa idayatan. Nasiha, advice, the preaching of the knowledgeable person is wajiba, is compulsory for every knowledgeable person to speak out, to give advice, to do lecture for people. It's compulsory. Dilalatan is just to guide them, just have access to the information or the access to turn to reformation. Dilalatan just for guiding. Waidayatan for also the guiding, the information should turn to reformation. They said they've warned him. The way people talk with Qarun when he started. وَارِشَدُوهُ إِلَى مَا فِي صَلَاهُ دُنْيَاهُ فَلَا أَوْكَ وَبَيَّنُوا لَهُ أَنَّ غَايَةَ الْمَالِ. They now told that وَابْتَغِ فِيمَا آتَاكَ اللَّهُ دَارَ الْآخِرَةَ. They told that, okay, you secure what Allah has given you at Jannah. They advise him. He refused. فَيَكُونُ أَمُّكَ وَإِتِمَامُكَ لِتَحْصِيلِ الثَّوَابِ. So that kó bá lè jẹ́ wípé kó bá lè rí ọrọ̀ àti ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn kan ìnẹ́sẹ̀ fún Kárúnà sọ gbọ́ kò gbọ́ kankan. وَعَوْدَهُ أَنَ الْمَالَ لَا يَمْنَعُ يَكُونَ فِي اسْتِعْمَالَاتٍ مُبَاحَةٍ. Wọ́n sọ fún wípé owó tó ní iná bá ṣe ní ọkàn náà sójú ọ̀nà Ọlọ́run kò kọ̀ fún ọkọ̀ má ní mọ́tò, kò kọ̀ fún ọkọ̀ má kọ́lé, kò kọ̀ fún ọkọ̀ má ṣayé rẹ̀, ṣùgbọ́n yọtọ̀ Ọlọ́run